irú mọ̀nà wo ló ń fún àwọn èèyàn? Ọ̀rọ̀ ayé àwọn èèyàn tó ṣe tipasẹ̀ rẹ̀ bàjẹ́, ó jèrè ẹ̀, inú ayé náà ló máa wá tó ti máa jèrè ẹ̀. Gbo fáwọn èèyàn ní ìmọ̀ràn ẹbí tó mú kán ṣubú sínú ọgbọ́n ìnísàlẹ̀. Àwọn ọmọ rẹ náà ó gbà mọ̀ràn, bẹ́ẹ̀ ni ọ̀nà àwọn ọmọ rẹ náà ó dojúrú, bẹ́ẹ̀ ni tí wọ́n lọ gbà mọ̀ràn lọ́wọ́ ẹni tí ó farabalẹ̀ bà tiẹ̀ jẹ́.